ma mawrire abiyama pataki alaja sinat abebia kisoya elias iya gege to pe omo ogorin odun laye laye ataye idera ilu eko metiti pepe ye pomo lojo na alare jagba nkan gbe nkan hanu mama mc olu omo o bo sinu aye tuntun pelu moto tuntun bogini Range Rover Sports latest model TMC ra fun mama e gege bi ebun ojo ibi ni gbangba walia loju taye nibe ni majesty oluaye fuji mayegun general ke won the ultimate ti fi kokoro moto yen le mama lowo wa annal qasitun kanu li jahannama hatoba وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا لنفتنهم فيه ومن يعرض عن ذكر ربي يسلك عذابا صعدا وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا صدق الله العظيم الله أكبر أكبر كبير وبلغ رسوله الكريم ونحن على ذلك من الشاهدين أدب فو القاري سواك القرآن فو جزاكم الله عن الإسلام والقرآن خيرا آمين باي أنا نكيا إنترودوس كدار كوان iyan to wa lori joko gbogbo wa ti mo pa wa alfa wa agba won wa ni joko alhamdulillah baba wa sheik moyidin ajaniba lo won wa lori joko baba wa imam ejigbo wa lori joko baba wa alfa nla wa lori joko baba wa mubashir mukiwa yakabo baba wa alfa nla gbogbo awon alfa wa lori joko chief imam tutun ati naibi aki awon kabiyesi gbogbo kabiyesi to wa nbi oluwo tilu iwo oba abdurrashid akobi ti ilu wan akiye o oba wa alhaji abdulfatai oba dada akamo onitori tilu itori akiye baba wa ologudu of ogudu akiye o oluwa jemi yigo fun wa baba wa onigbongbo kabiyesi onigbongbo akiye sa baba wa ala baba wa lawo baba wa shilon mukiyin pupo baba wa lagbadu mukiyin baba wa olu of owode mukiyin alhamdulillah mukiya shiwaju adini gbogbo oyo state alaji wa muti wa ladejo oni malu mukiyin pupo alaji wa adebayo abdusalam ogabilu moki amina to matayibi akiyin pupo alaji wa yinka kodri alaji wa taiwa sanu gugu alaji wa kaka alaji wa igi olaya alaji abasa kwadi obesere ko ti ko alhamdulillah rabbil alamin bayi dupe fọlọrun oba won ti se adu abere won ti nlo wele ejo eba mi yobo annabi wa muhammad sallallahu alaihi wasallam alaji wa tayi currency aki awona bayi afa wa gbededun laarin seju marun bismillah assalamu alaikum wa rahmatullahi wa barakatuh alaikum salam wa rahmatullahi wa barakatuh aki baba wa gba ni wa se agbaye ni adamallahu ayy maulana ash-sheikh muhyiddin baba wa bello olomusa je se pe un mo ki baba wa imam ni gbogbo adugbo yi lapapo aki gbogbo kale le kan si eda kun eja wa ni farabale nitori anna muhammad eyi ti won ni kin se ni won ba ni ti ipe mi deyin
ti olorire ni pe mi deyin loni alaji wa musli udin ti abito daruko won ayinde akisanya olu omo ti won ni daru emi mama won ati daru emi fun won ati so beni tin lu aye lowo pe won na ni de ti gba to dale A'udhu billahi minashaitonir rajim. Bismillahir rahmanir rahim. Falyansuril insanu mimma khuliqa. Ya wa nu ronu bi t'Olorun ti da gbogbo wa. Khuliqa mimma idafi. Latara wa la l'Olorun ti da gbogbo wa na. Yakharuju min bayni sulbi wa taraibi. Ọlọ́run méjèèjì tó bí wa wọ́n ṣe wàhálà kún ó tó rí wa bí. Iná wú alẹ́ rọ́jì lakọ́dìrù. Bá a ti lè wù ká pẹ́ láyé tó a padà sọ́dọ̀ Ọlọ́run jọ kan. Yá ọ máa tún bí la sàráhìrù. Àṣẹ bá a bá dọ̀hún àṣírí kálukú ó tún jọ náà. Fàmọ́ làwù mi ń kú wá tí ń wà lánàá sí. Ọlọ́run nìkan ò ní lágbára àti gbá lọ́yà wájú Ọlọ́run. Wà á sàmẹ́ ìsà àti rọ́jì. Gbogbo ẹni ọ̀gá láyé wọ́n wà lẹ̀ fọ́lọ́hún jọ náà ni. Wà á rí ìsà àti sọ́dí. Àwọn tá a sì rò pé wọ́n ọ̀já mọ́ lọ́dọ̀ ọlọ́hún jọ náà. Ìnáwó làkà ń lù ń fọ́sí lùn. Ọ̀rọ̀ ọlọ́run lélẹ́yìí o. Wà máa wù abẹ́lẹ́ hásìl. Ọlọ́run ọba eré débẹ̀. Ìnáwó yẹ kí ìdùnnà ká ń dánù. Ìwà náà là ń dọ́gbọ́n àfẹ́ kú. Wà á kí ìdùn ká ń dánù. Ọlọ́run sì ń wò wá Fama ilili kafiri namu ilihu ruwaida. Gbogbo ẹni tí ọba ti ṣe t'Ọlọ́run díẹ̀ díẹ̀ l'Ọlọ́run ń pariwo wọn. Sọ̀dáka láwù Mọ̀lánà Lazim. Allahu akbar. Kùlù ṣe ìfani ìlàláwù báàkì àádùn sọmọdún láyà mútu àbàdà. Allahu akbar. Gbogbo ń tẹ́dá jẹ́ láyé ìtàn ni ó di ìbọn ọ̀dọ́lá láfi ní kọ́ sàṣẹ́lẹ̀ rere sílẹ̀ fáwọn ọmọ. Gbogbo ń tẹ́dá kọ́ nílé kòtò ni ó sùn bọ́ ọ̀dọ́lá dẹ́kun tọ́jú sàárè rẹ̀ o tòró sùn bẹ́ẹ̀ lọ́jọ́ kan. Wàlá o insta alifan sọmọ alifan ní bàdà fàlà buddha mi yá omi tẹ̀sìrú ìlà kọbùnrin bí kú bá mọ ká lówó ọmọ tó wò ní ìlọrun ajá sí náà tù á bẹ̀bí ìyá musiliu olú ọmọ. Farahami alaja sinat. Ọlọ́run bá wa kẹ́ màmá. Abẹ́bí Akinsanya mi. Àwa tá a farabalẹ̀ ká sá mi. Fájì àlìlì Firidaun Sàmọ́ sí wa. Yánà níbùgbé màmá. Abẹ́bí ìyá gègé mi. Àmì. Aláwù yẹ rí àmúhà. Ọlọ́run bá wa kẹ́ màmá. Aláwù yóò kiri múhà. Ọlọ́run ṣe màmá pẹ̀lẹ́pẹ̀lẹ́. Aláwù yẹ bùhà sùn wá. Fi àṣà ní ìsúwárí. Wọ́n dìde pẹ̀lú fọ́tò tó dá. Nẹ̀sì gúrú kí abẹ́bí. Gbogbo ògbàlá máa rántí màmá. Akinsanya alábẹ́bí. Wọ́n gbàgbé wọn pẹ̀lú àdúrà. Ajá sí iná ti àárọ̀ bà náà. Firidaun ṣìjà náà tó ha. Ṣàlìjánà ní ibùgbé wọn. Sàlámù gbogbo mú mi ní. Ẹja ṣe sùúrù. A ti mú mi náà lè ayé. Àtẹ̀yìn tọ̀lọ́hún fún lóye. Ẹja jọ wòye sáyé ayé tá a wà yìí àgbà kò ní. Bẹ̀yẹ́ rí dunun ní dajì. Tinú rẹ̀ dùn tó kéde ijó. Nígbà tí ó fi tún dirọ̀lẹ́. Ìdùnnú ti tún dirònú láfi ní wáyéwáyé kọ̀ wá níwọ̀nba. Àṣẹbí ṣe ká sọ tẹ̀ rántí ikú rántí ọrùn rántí ẹsán torí pò yóò hùn tẹ̀ dàdí mú lọ́jọ́ tí kú bá ti dé ló ti pin. Kò kú máa jọ ní èpè gbogbo ọ̀yẹ̀ kú ọ́ padà kú. Àṣetán láàdì bàbá lọ́tàn ìyá wa sínátù ya gègé náà di tanú.
abebi iya olu omo musili una ditanu lodun kan bi ojo ana nigbati mama wa rele ajasi na tuwa la bebi ya wa musili olu omo abebi mama ndaun pe asara ilu oju romi den duro si awon mo die si eru yi po ta lo le gbe abi gba won lojo un tun le wa ti mo tun le pade omo mi ah oba to ni ke ko geya alijanna ni le won aja kebi ti umi adoni aya denu ga odi gbakan akisan ya omo mi kebi ti umoju tayin mi adiya ya omo mi adisa akisan ya omo mi adisa oba to ni te ko geya alijanna ni le won aji musili udin omo mi ayinde mi o toju mi oko le lala fun ya re o won tun jo ko lo si ibe iya re o iya gbe be di e tolojo fide ah akisan ya odi gbakan igba ta sara ilude tokan le kun yara bebi oni ya musili wo ya dide ajasi na tu o ya dide asiko ti to kalorun gbera nile alabebi eyi to lo laye titan kalo si yara oni akan nibi to sun dojo esan abebi andahun pe musili udini odi gbakan ayinde mi omo mi moju teyin mi omo mi o ah ayinde mi o di gbakan aji musili udini o gbianju o se ribiribi fun yawa bebi odo ti yawa titi tan fi kun tori pe abebi ma toju omo nigba kekere re alayinde bo ba sowo nu ala bebi koni se pe ala bebi titi adua ni o se fo lu omo igba ta sara ilude tokan le kun o ya dide iya won oju omo re ni ba miri oni olu omo mi o di gba kan gbogbo yin e moju teyin mi jama bọmọ bá ṣe ń wò tìyá wọn ni ẹ wò tìyá wọn ẹ mọ bí wọn ta ni wọn wò bẹẹ bá ṣe mọ abẹbí ìyá gégé náà di tanu ajì muhibu ọmọ mi muhibu dì ni ọmọ mi àyínlá gbogbo ohun tí màmá orí ṣe tán ẹ pa màrán pọkẹ tẹyìn ṣe ọ̀rọ̀ rí ka mú wá sí fáwa ta lo ayé ká ronú kátají gbogbo ohun tó wù wá lálẹ́ jẹ́ òkú ní ọgbẹ̀yìn orúkọ wa torí lálá tó lókè ọwà lẹ́ni kí ni kàràun kí ni fàárí gbogbo ohun tí ń gùn ẹ fẹ́ tán ìwọ tí ń gùn náà padà lọ ìjókòó ìrẹ́ ti fẹ́ nìkan pé ọdún kan ìyá wa bẹbí tẹni tí ń bọ̀ wá òye nìkan bẹ́ẹ̀ dandan yóò sì tún kẹnìkan ọlọ́run bá wa kẹ́ mọ̀mọ́ rè ọbẹ̀ ni ti ń lu ayé lọ́wọ́ pé wọn ní ó sì wọ́pọ̀ ń bẹ̀ subahana rabbika rabbil izzati amma yasifun. wasalamun ala al mursalin walhamdulilayi rabbil alamin. olúwa ẹ̀kọ́ tá a máa gbowó náà ni lẹ́yìn eléyìí bàbá ó ṣe wá sí abisimila owó àdúrà owó ọpẹ ẹ̀kọ́ tá a gbowó náà rí gbogbo ẹni wà lórí ìjókòó ẹ̀kọ́ tá a dìde tá a mọ owó wá náà rí lẹ́yìn eléyìí yà láti ọ̀dọ̀ olúwa ọmọ ó yá gbogbo àwa tá a wá bá olúwa ọmọ ṣe
ẹyin mama ẹ o ya bisimila olórí ẹbí akínsọ́yà o wà duwari. Baba wa wa. 50,000 naira. Ọ̀tẹ́gbẹ̀yẹ 50,000 naira. Aṣíwájú Adé ni gbogbo Ọ̀yọ́ state. Tayi currency 50,000. Allahu akbar. Alájú wa Ségo, wọ́n wá jíṣẹ́ gbogbo state esco 500,000. Allahu akbar. Aṣíwájú gbogbo Aṣíwájú Adé ni Ọ̀yọ́ state 200,000. Alhamdulillah. Alájú wa Ibrahim Dendi àti gbogbo àwọn jama wọn. Alájú Ahmed láti ti ọ̀sà 150,000. Gbogbo ẹ̀yin kọ́sítọ́mà dáadáa ó yẹ jáde. A fẹ́ kí eléyìí, a fẹ́ kí ó gbà wá ní àsìkò púpọ̀. Bàbá wa Gunwa Ọlá, Fata Imam, Kunle Poli. Alájú wa Kunle Poli. 50,000. 50,000 naira. Chairman Sunbi 50,000. Haji Mansur Alagba. Olowu 50,000 naira. DC Swat 50,000. DC Us 50,000. Shaina ati Sheun 50,000. Honorable Daudu 100,000 naira. Honorable Daudu 100,000. Iwọ ta gba chairman fun tori wo. Mainland Branchi. Mo n bọ. A and B 100,000 naira. Yalaji Oshodi 100,000. Yalaji General Oshodi. Bolaji 50,000. Iwọ náà jáde, jẹ́ kí kámẹ́rà rí ẹ. Iwọ ta gba chairman fún tó jáde. 100,000 ni 100,000 ni. Torí ọjọ́ ìní ni o. Now. Ọpẹ ọlọ́kọ̀ 50,000. 50,000 naira. Àwọn state gbogbo state ti mú 500,000 wa. 500,000 láti state. Ségo náà máa gbé wa. Ta ló lòun ti rà ánú wa. Olóhùn mẹ́lẹ́lẹ́ lòun. Wa bọ́sókè. Ta ló ti mú 20 wa. Olóhùn ti rà ánú gbà àwọn ọmọ tẹ́lòmíì. Báwo lolu ọmọ ṣe jẹ́?